ilẹ̀ sí tó jẹ́ ìgbẹ́ mo wá fi lọ síbẹ̀ kódà lónìí lọ o nígbà tí ó di ọjọ́ àti ń polongo mo kọ́ ṣọ́ọ̀ṣì síbẹ̀ mo kọ́ skul síbẹ̀ mo wá sọ wípé gbogbo ọmọ tó bá ti máa wá sí skul yìí fún ọdún kan máa sanwó ọ̀fẹ́ ni ọ̀fẹ́ kò ń ṣe pé mo ní owó o tí mo fi ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tí a mọ̀ wípé ọjọ́ bẹ́ẹ̀dẹ̀ ọ̀hún ti jí débẹ̀ láago 6 mo wọ aṣọ àǹkárá 1,000 naira kan mo lọ jókòó èmi dẹ̀ ti yọ síìmù mi ní ìfẹ́ kẹ́nìbọ̀dì kí mi pé happy birthday àwọn èèyàn ò mọ ibi tí mo lọ àwọn chọ́ọ̀chì wà worried mo lọ jókòó sínú ìgbẹ́ àṣé wọ́n ti ń gbọ́ pé ọjọ́ bẹ́ẹ̀dẹ̀ báwọn ọmọ onílẹ̀ ṣe wá gbé mi nìyẹn pé ilẹ̀ wọn bí mo ṣáà ṣe wà ní police station di aago 7 ó kọjá ìṣẹ́jú lọ́jọ́ ọjọ́ bí yín gangan. àbúrò mi wá ń sọkún wọn ní ètè mi ò tó ti Jésù kí ni tiẹ̀ mo ṣe ẹjọ́ yẹn ògo fún Ọlọ́run hallelujah ọdún 7 ó lé mo dẹ̀ mú ènìyàn. Olúwa ṣe. Na ce mama ta ce daga Allah ya kira ta wai Allah ya ce ta je ta samun coci ta dinga ma mutane addu'a wai tana addu'a tana duk abu wai akwai abin da ya faru a rayuwarta amma to ta ce to Allah kai ka kira ni kai ka san abin da kike so to Allah ya tamake mama Oluwa ke yi to ga ta nan in za ku kira mu a 08085654591 in za ku kira mama ku kira ta za ta muku addu'a. Màmá ṣé iṣẹ́ ìránṣẹ́ nìkan lẹ̀ ń ṣe ni àbí ẹ tún ti mú iṣẹ́ mi kan mọ́ iṣẹ́ ìránṣẹ́? Ìgbà tí mò ń ṣiṣẹ́ tíṣà ni mò ń ṣiṣẹ́ mi mò ń tajà àti ìwé 10 ni mo ti ń tajà ìgbà mo ti jáde ìwé 10 mo ti ń tajà ìgbà tí mo wá fi dé Adégbàyí tó wá di 84 lolúwa sọ fún mi pé òun ò fẹ́ kí n ṣiṣẹ́ kankan mọ́ àti iṣẹ́ tíṣà o àti iṣẹ́ àǹtajà o bí mo ṣe fi gbogbo ẹ̀ lẹ́ ó dẹ̀ sọ fún mi pé kí n má gbowó o kí n má gba gratuity o nítorí òun fẹ́ sọ gratuity bí táwọn pé kí nìyẹn ọkọ mi ní ó dàbí pé orí mi yìí o bóyá wọn á lọ tọ́jú mi nígbà tí ó fi ìwé 10 ṣe iṣẹ́ tó wá dé stage tó lóòní gbowó. Màmá ìjà sáré gba ìpè. Hello, this is Prince FM Radio on One Naija program. Good afternoon, ma. Ẹ ṣé gan-an o, kí lorúkọ yín níbo lẹ ti ń pè wá o? Victoria. Tọ́ màmá àǹtí Victoria ń kí yín láti Academy. Olúwa dé sí ọmọ mi o àṣeyí ṣàmọ́dún ọdún o Olúwa wà pẹ̀lú ẹ ìrìn àjò ẹ á lọ sókè ní 2019 Jésù Olúwa wa. Àmín. Ẹ pè wá padà. Màmá kí nìkan mo fẹ́ kí ni ohun tẹ́ ẹ ní fún àwọn aráalé gangan gẹ́gẹ́ bí ìrántí ẹ ní fún àwọn aráalé lọ́jọ́ títò yìí. Ìran mi àkọ́kọ́ ni wípé Olúwa ní ọdún tá a máa bọ́ sí wípé ìgbéyàwó á túká mo wá ń bẹ gbogbo àwa ọkọ àwa aya ohun tí ó so wá pọ̀ ní ìfẹ́ àwọn ọmọ wa wọ́n jẹ́ èrè tí Ọlọ́run fún wa fún ìgbéyàwó ìwọ ìyàwó má gbé àwọn ọmọ lórí ọkọ ẹ ìwọ ọkọ má gbéṣẹ́ ẹ lórí ìyàwó ẹ kí ìmọ̀ Sátánì kó má bàa jọ nílé yín àwọn àna mo fẹ́ ká jẹ́ ìbùkún fún ìgbéyàwó kì í ṣe ìnira. Màmá ẹ jẹ́ ká sáré gba ìpè yìí. Hello, this is Prince FM Radio on One Naija program. Hello, ta ló ń bá wa sọ̀rọ̀ láti bo lẹ ti ń pè wá? Please, I want you to speak louder, please. From Dubai, okay? You said? Okay. You want mommy to pray for you from Dubai? Now, what is your name, please? Where are you calling?
Quadri. Okay, Mama. Brother Quadri ní kẹ́ gbàdúrà fún wọn láti ìlú Dubai. Father, in the mighty name of Jesus, I prophesy greatness into your life. Amen. In Jesus' name. Amen. Whatever you lay your hands upon shall prosper. Amen. In the mighty name of Jesus. Amen. 2019 will be your year. Amen. And what you are expecting, the Lord will give you without any stress again. Amen. Be stress-free in Jesus' name. Amen. God bless you, my brother. Mama, ẹ ń sọ̀rọ̀ lórí ìrántí Ọlọ́run fún yín fún àwọn ènìyàn ní ọdún 2019. Ẹ ń sọ̀rọ̀ lórí ìgbéyàwó tó máa túká. Mo wá ń bẹ àwọn bàbá wa tó jẹ́ adé orí wa. Mo wá ń bẹ àwọn ìyá wa. Ẹ wo àwa obìnrin kò sí bá ṣe lè ga tó ọrùn ni wá. Bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká bọ̀wọ̀ fún wa.